ni oni awon ma se agbeyewo Ekun Iyawo Gegebi Litireso Alohun Ayeye a ma lo Ekun Iyawo Gegebi Litireso Alohun Ayeye kisi ni a npe ni Ekun Iyawo Ekun Iyawo je ewi ti omobirin ti o lo si ile oko ma nsu lojo igbeyawo ewi ni litireso ewi ni Ekun Iyawo je dandan ta idan si ni ki iyawo ti o ba lo si ile oko ki o su ewi yi dandan ta idan ni ki iyawo tuntun ja wa se fe gbe ki o sukun iyawo Ekun Iyawo o je ewi ti omobirin ti lo si ile oko ma sun lojo igbeyawo re ki wa ni koko inu ewi Ekun Iyawo kini koko inu ewi Ekun Iyawo kini awon to ma wa ni bibe ohun akoko to ma wa ni pe o ma je ki a mo riri itoju ti awon obi re se lori re lati igbewe wa nibe ni iyawo yo ti ma ki awon obi re yo ma ki won teso yo ma ki won tologun wi pe won se o won ku itoju won ibi ton ti bere ibi ton pa nde won dupe gan ni koko inu ewi Ekun Iyawo o si tun wa fun idagbere fun ebi ati ara nibe ni yo ti ma dagbere fun awon ebi re nibe ni yo ti ma dagbere fun awon ara re wi pe e se o mo dupe gan ni o fun itoju yin o to o dabo oni bakan na o da o e ti ni mo lo mo si tin lo o tun wa fun omo birin lati bere imoran lodo awon obi re to ile oko mo lo iya mi kini ki nse uje n pada wale ni abi mo pada wale ibo ni mo gba lo iya mi e dako e soro gbogbo nkan wonyi ni Ekun Iyawo ni o ma se kini ni o je akonu fun Ekun Iyawo nigba ti an ba se o tun wa fun eko fun awon mundia to ku lati para won mo dojo igbeyawo lati fi juba lati fi tuba lati fi dagbere lati fi bere imoran ati lati fi ko awon mundia to ku ti won ti igbeyawo lati para won mo dojo na dojo igbeyawo ti won se igbeyawo kisi wa ni agbegbe ti Ekun Iyawo ti o ti ma se kini ti o ti ma waye bi a ni ilu Iseyin won ma so Ekun Iyawo nibe ilu Ikirun won ma so Ekun Iyawo nibe ilu Osogbo won ma so Ekun Iyawo be ilu Oyo Alaafin won ma so Ekun Iyawo nibe ilu Ogbomoso won ma se kini won ma so Ekun Iyawo nibe to eyin e je ka wa se mo pe mo so wi pe iya na ikeko toni a won ma se agbeyewo keji okan tabi omi ikeji nipa awon Ekun Iyawo e je ka sare wo Ekun Iyawo kan ti a ma sun nigba ti a ba n se igbeyawo Gegebi Litireso Alohun. Iya mi se mo lo iya mi si o ni si nkan to odo kan olokan ti n be laarin lara ara waju o gbodo de be ero eyin o gbodo de be emi aduke mo de be mo bu waju oju mi doju oke idi mi nibadi ileke ireke mẹrindinlogun ni nbẹ nidi mi ẹba ka ti o ba pe e mu lọ siwaju ọba ọba ka o pe ọba fi pọ nkan lẹmi lori ale ka o pe ale fọgbọ pọ nkan lẹmi lori ẹba mi kọ ba po seun ẹba mi kí ìdòye po seun ẹba wọn káwọn òbí mi àtàtà pé wọn ṣe wọn pe ìtọjú mi wọn kọ ọmọ nìyàn ṣe mo ní mo tún ti ń lọ sílé ọkọ mo ti ń lọ ẹ gbàdúrà fún mi ẹ fọ̀rọ̀ sí mi lọ bí mo ṣe lọ kí n bí sùn kí n bí wálẹ̀ kí n bọ́kùnrin kí n bóbìnrin kí n bí tìbítìrẹ ìyá mi mo ti ń lọ ò dàbọ̀ ó tún di gbà kan náà ẹ gbàdúrà sí mi o. Èyí ni ọ̀kan ara Ekun Iyawo tí a máa sun nígbà tí a bá sì sun Ekun Iyawo yìí ó máa ní orin nínú ó sì máa ní egbe nínú o máa ní orin nínú ẹ wo wọn ò bá ní kí n kọ orin àti egbe rẹ ṣùgbọ́n wọn kò ní elégbè tí yóò bá mi gbé orin iyàrá ìkẹ́kọ̀ọ́ LearnCity ẹ wo ní abala yìí ni a ti wá kọ ni a ti wá gé ní pété fún ti ìkẹ́kọ̀ọ́ tòní o èmi lolùkọ́ yín àtàtà ọ̀gbẹ́ni Ọláìdé Ọmọkẹ́ ní yàrá ìkẹ́kọ̀ọ́ LearnCity láti ń ṣe aramọ̀ndà láti ṣe àtúpalẹ̀ ẹ̀kọ́ èdè Yorùbá ẹ wo títí dìgbọ́n tá a tún máa pàdé
emi ni na ni o a o ni fe lomi se mi o tun dabo o tun di igba kan na ire o.